Ọlọ́sùn Táyéṣe Ewékẹ́mi Òní Ọ̀ṣun nílùú Ìṣẹ́yìn. Èmi lọmọ Ògúndáre Òsádáre Pàbí Alájá Pàbí Alámú Ọdẹ Ìlàlá. Èmi lọmọ Ẹgbẹ́dáre. Èmi lọmọ Igún Òwúgún ọmọ Gẹ̀wúgẹ̀ ọmọ Ògúnlọ́wọ́ Ògúnfẹnu gbégbé ẹbọ gbẹ̀jẹ̀jẹ̀ ká bíwẹ̀ sòrò. Èmi lọmọ ọba Òrígún a ò lè sí bọ́ba àrákàlà à lè ṣòro. Èmi náà lé bàbá mi tó bí mi lọ́mọ. Ǹbá kọ́dá o, ǹbá ṣẹ̀dá, ǹbá olúwo, ǹbá òjùbọ̀nì, ǹbá àwọn tó nílé ayé, ǹbá àwọn tí wọ́n fi sẹ́yìn lé mi lọ́wọ́ tí oore yèyé Ọ̀ṣun yìí tí wọ́n ní kí n máa ṣe. Ǹbá yá mi Àṣàbí ìta ọmọ Orò ọmọ akúmárà lọ́rẹ̀ ọmọ akú fún wọn yẹn ọmọ ajogún gbọlá ọmọ rẹ̀ ọ̀gbọ́kọ̀ ọmọ ogun lọ tí ọmọ rẹ̀ ọ̀gbẹ́ ọmọ akúmárà lọ́rẹ̀ ẹ̀ ọmọ ọ̀rẹ́ ọ̀gbọ́kọ̀ ọmọ ogun lọ tí ọ̀rẹ́ ọ̀gbẹ́ ọmọ akú fún wọn yẹn ọmọ àṣírí ìlú ìlú ìyá mi nìyẹn. Èmi wá lọmọ asẹ́yìn àrọ̀gún ọmọ asẹ́tí mọmi kíkẹ́ ọmọ bẹ̀rẹ̀ kó tó wọ̀ nílùú Ẹ̀yọ́ kìkì níbi tójú bú ni tó jẹ mi lọ. Tígi ń jẹ́ yẹkẹ́ tí pòpò ń jẹ́ bẹ́léwò tígi ń jólú wẹrin. Èmi lọmọ asẹ́tí mọmi kíkẹ́. Èmi lọmọ asẹ́yìn àrọ̀gún. Èmi ni Táyéṣe Òní Ọ̀ṣun ìlú Ìṣẹ́yìn. Oríkì mi ni Àbíkẹ́ Ọlọ́sùn Òní Ọ̀ṣun Táyéṣe. Sẹ́yìn fún wa. Sẹ́yìn náà láti kí ni. Ó yẹ kí bàbá yín. Kí bàbá mi ni ọmọ Ògún ọmọ Gẹ̀wúgẹ̀. Wọ́n ti kí àbí. Kí ìbọn ìyá ni